ti fa iná ní ètò kúrò tó àwọn ẹ̀tàn rẹ̀ òkúrò tó ẹ̀tọ́ dé ti tó àdìdì mẹ́ bẹ̀rẹ̀ náà tó dé ti tó àdìdì mẹ́ òkúrò tó dé ti àdìdì mẹ́ yẹwò ẹ̀yìn wọ́n dá tọ́da gbé òkúrò wà dá wọn lọ́dọ̀ dé yẹ òkúrò kàwọn òkúrò tó ẹ̀ òkúrò dá wọn lọ́dọ̀ dé yẹ òkúrò dá wọn ní Jésù Kristi Olúwa wa. Amen. Olúwa ní àwọn kan wà wọ́n dẹ̀ ń fi sùn káàkiri. Yédọ̀ mẹ́rẹ́lá ti ń bẹ̀rẹ̀ ló pẹ́ mi tán jẹ pé. Wọ́n sọ fún Olúwa. Àádọ́ náà kúrò. Olúwa. Òkúrò náà. Gbogbo àwọn olùfisùn ayé mi. Yédọ̀ mẹ́rẹ́ pépé de èyí ìwẹ́ jẹ ti ìwẹ́ jẹjẹ tán bẹ̀rẹ̀ má ṣe tán. Dìde fún ìdájọ́ wọn. Òkúrò tí tẹ̀lé ìwẹ́ dídá ìtàn. Wọ́n fi yín sùn. Yédọ̀ pẹ́ mi tán jẹ. Wọ́n dẹ̀ ń bá ẹ jẹ. Ìyé ká dúdú kẹ́wì. Wọ́n dẹ̀ ń bá ẹ mu. Ìyé ká nínú kẹ́wì. Àwọn gangan dẹ̀ ní ìṣòro ayé Yédọ̀ yẹ́lẹ̀ gan-an rẹ̀ dájú tó kílátò yìí. Pẹ̀lú Olúwa. Òkúrò náà. Àwọn wo ló ń sun ní sùn káàkiri? Mẹ́ńlá ìwẹ́ jẹjẹ pé. Àwọn wo ló ń mẹ́jọ mi lọ? Yédọ̀ mẹ́ńlá tó ìwẹ́ jẹjẹ pé. Ẹ bá mi wú àbẹ́là nítorí Ó rẹ̀. yá mi blá àbẹ́là nítorí wọ́n ó tu. Olúwa. Òkúrò náà. Dìde fún ìdájọ́ wọn. Kò tí tẹ̀lé ìwẹ́ Ẹ wá dídá. pariwo àdúrà. Ẹ yà wò dẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá. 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 Aha. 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 Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Sọ fún Olúwa. Ẹ̀nà òkú náà. Má jẹ́ bá wọn sọ kó òpin ọdún. Màdìkẹ́ fi àbí òpè fífọ́ tán ká èèpò. Gbọ́dọ̀ dáadáa rẹ̀. Èmi gan jí. Ọ̀tá ti ṣètò ẹkú òpin ọdún. Yédọ̀ ọ̀kan tó bá ti tọ́mi òkú òpè fífọ́ tán. Ṣùgbọ́n tí o ò bá múra, Nínú ọmọ wí àwọ̀. ó máa bá wọn sún. Anábí àbí hẹ́ ẹ̀. Ó máa ṣe kí ni? Anábí àbí hẹ́ ẹ̀. Ó máa bá wọn sún. Anábí àbí hẹ́ ẹ̀. Nìkan ni mò ń lọ lónìí. Fídíò ẹ̀ ń jẹ́ égbè. Nígbà tí mò ń lọ, Wèrè tó yí. ẹnìkan ni mo pàdé lójú ọ̀nà. Mẹ́rẹ́ wà mọ́tò àlẹ́ òjì. Wọ́n tẹ̀ pé. Yédọ̀ ayé tíọ̀n tó yìí. Wọ́n tẹ̀ sọ fún un pé. Yédọ̀ nẹ́dọ̀. Lágbájá tó jáde ní òun rẹ̀ yìí o. Yẹ yóò gbọdọ̀ mẹ́rẹ́ tún tàfọ́nà yìí. Kò tí ì débi tó ń lọ. Ẹ máa jẹ́ kí lè jẹ yìí. Ṣùgbọ́n wọ́n ti rí òkú rẹ̀ délé. Yóò fẹ́ kúkú ẹ̀tàn àwọn èkó. Ọ̀dọ̀ ẹni tí wọ́n pè yẹn fúnra rẹ̀. Yédọ̀ mẹ́rẹ́ èyí rẹ̀ nínú ẹ̀dọ̀. Ibi tó ti ń gba ìpè. Fídíò ètò òyìnbó Ó ti aláìsí. bẹ̀rẹ̀ sí ní sunkún. Éjì àbíbí tí. Ó ṣe kí ni o? Éjì àbíbí tí. Ó sunkún. Éfì àbí. Omijé kíkorò kò ní bọ́ lójú rẹ̀. Amen. Yédọ̀ àbísí bíbẹ́ mọ̀nà tó nù kútu etí. Ọ̀tá ti ṣètò. Yédọ̀ kẹtọ́ báyìí programu ìtàn rẹ̀. Ọ̀tá ti ṣètò. Yédọ̀ kẹtọ́ báyìí ti tó. Ní òpin ọdún. Dọ́pẹ̀ lọ sí fífọ́. Àwọn tó fẹ́ fi ṣètùtù. Mẹ̀dẹ́ ìjàzẹ́ tó báyọ̀ àbọ̀ sí sálẹ̀. Ṣètòrúkọ rẹ̀ bá wà láàrin wọn. Yédọ̀ yín kọ́ tó ètò ṣẹ̀ṣẹ̀ ìtàn lò. Gbàdúrà kórìkọ ẹ̀ kó kúrò. Yédọ̀ aníwòrán yín kọ́ tó ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ìtàn. Èmi yóò tán. Òkúlu. Má lè ń bá wọn sùn kó òpin ọdún o. Màdìkẹ́ máa fi àbí òpè Gbogbo kó òpin ọdún tó ta ti kọ́ nípa mi. Yédọ̀ dé pẹ́ẹ́pẹ́ẹ́dẹ́ ìwà sí àbí. Olúwa fi ọ̀tá fún ara ẹ̀ dípò. Yédọ̀ yìí kẹta bọ̀ sí. Má ṣe bá wọn sùn kó òpin ọdún o. Àbí wọ́n ifọ̀ tó Bẹ́ẹ̀ kó òpin ọdún dúró lórí mi. Ó yẹ gbàdúrà. Yes, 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 yes. Mo ti fẹ́ parí báyìí. Àwọn bàbá ti fẹ́ gbaṣẹ́. Má jẹ́ ń bá wọn sunkún òpin ọdún. Ní oṣù tó ṣe ń lọ wá, àdúrà kan ṣe tó kù kí n yàn rè ká kí n gbé máìkì fáwọn bàbá. Yédọ̀ ọ̀dẹ́rẹ́ pọ̀dé kú wọn náà mi dì. Olúwa ní ẹnìkan wà nígbà yìí. Yédọ̀ ọ̀kúnrin ọ̀dọ́ náà mi dọ̀ mi ló kó tó fi lẹ̀. Ọkọ òun nítorí níbi iṣẹ́. Yédọ̀ àsúwẹ̀tàn tó tún kíláàtù àsán mẹ́. Tó bẹ̀ ti pẹ́ yẹ wọ́n fẹ́ yẹ ọ̀ níbi iṣẹ́. Yédọ̀ ìjáde ẹ̀sán àsán mẹ́. Àwọn ọkọ ẹ̀ ló lè dìde ogun. Yédọ̀ ọ̀hún tán àsúwẹ̀tàn lẹ́rẹ̀ ká tí di àwọn. Ẹ bá mi yọ. Mi dé sẹ̀. Ìgbéraga yẹn pọ̀. Yédọ̀ kò yé ni lọ́hùn kan. Hallelujah. Hallelujah. Ẹgbẹ́ Mi ṣe. obìnrin náà tàbí
tí ẹ̀ bá múra ní àmà abúlé àwù. iṣẹ́ máa gbé lọ́wọ́ ọkùnrin yẹn. Yédọ̀ àzọ̀nà gbé tó. iṣẹ́ yẹn bá bẹ̀bẹ̀ nínú àzọ̀rọ̀ ká gbé. ìtìjú máa dín. Yédọ̀ wọn yẹn á wá. wàá gbàdúrà. Aná kò dẹ̀. sọ fún Olúwa. Lọ́nà òkúrú náà. ó lè padà wá lọ rí ìránṣẹ́ Ọlọ́run tó bá yá o. Yédọ̀ mi wáyé mọ àmàwòsàn àtọ̀. mi ò pọn obìnrin náà kò mọ́kọ ẹ̀. Yẹn máa yóò lọ́mọ ṣùgbọ́n ẹlẹ́dàá ò sọ fún mi o. Yédọ̀ máwẹ̀ dọ̀nà mi. mi ò mọ ṣòro tó kọ irú níbi iṣẹ́ báyìí lọ́wọ́lọ́wọ́. tukula di asuwe do to azọ. ṣùgbọ́n lọ rí ìránṣẹ́ Ọlọ́run. Ìmọ̀ máa ń sọ àtọ̀ rẹ̀. láti bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. Nádọ́dọ̀ ó ha yìí. ohun tí ìránṣẹ́ Ọlọ́run bá dé pé kò ṣe. Núdé máa ń sọ àtọ̀ rẹ̀ ní báyìí. sáà ti ṣe. Báyìí. gbogbo owó tó fẹ́ dá ọkọ̀ òbí níbi iṣẹ́. Yéé bá lọ dé jádó àsìkò. ìwé nípa Jésù ọwọ́ mi kó rọ bá mi. mo ní ọwọ́ tó dìde. Mẹ́tí tẹ́lẹ̀. tó ní kóòrò. Dèé dọ̀dọ̀. ọkọ ẹ̀ kò ní parí òbí níbi iṣẹ́. Yọ àtúntò ìmọ̀lá fọwọ́ ẹ̀ tà sí. lórúkọ Jésù. ọwọ́ náà lórúkọ Jésù kó lè ṣe rẹ̀. Mẹ́lọ̀ tún ní wàá dè nù. ẹnikẹ́ni tó ní pé. Mẹ́lẹ̀ pẹ́pẹ́ dè nù. ọdún ìpẹ́tẹ́ parí. wàá sunkún lórí òkú. Arábíà bìrì àti. lórúkọ Jésù. Lórúkọ Jésù. ẹni náà kó fi lọ ìdí. Mẹ́lọ̀ tún ní máa ní nílá mẹ́lọ̀ tó. mo gbàdúrà fún ọlọ́ṣàlẹ̀ yìí. Ó dáná ètò ìjà yé. gbogbo àwọn àmì. Yéèdọ̀ dè bá sí ìhun tàn. tí kì í jẹ́ kéèyàn tẹ̀síwájú. Dèé mi ò ní kí ọ̀pẹ tẹ́wọ́ dọ́nu kọ yìí. lórúkọ Jésù. Lórúkọ Jésù tọ̀mẹ̀. tó dágbére fún ayé rẹ̀. lórúkọ Jésù àwọn àmì yìí kò ní bá wọn ní ojú tuntun. lórúkọ Jésù. Lórúkọ Jésù tọ̀mẹ̀. gbogbo ogun tó sì ń. Yéèdọ̀ àwọn àdéhùn fi pàrọ̀ ètò. lọ sí ilé ọkọ. Yàtú pé. pépé ìṣèdè lọ́kọ yẹn. Ìyá àjà tó yẹ pé. torí pé nílé tiwa. Tó ń lórí ọ̀pẹ́ mi tán a pé. kì í lọ ilé ọkọ. Mímọ̀ yàtú pé. a kì í lọ nílé ọkọ. Mímọ̀ yàtú pé. ká yọ̀ ń bẹ̀. Bọ́ ẹnu mọ̀ àyájí jẹ tó fi lẹ̀. ọkọ máa lọ sùn. Yéèdọ̀ àṣírí ẹ̀rọ bí tó fi lẹ̀. gbogbo agbára tó ní pé ọkọ lè máa sùn nílé ọkọ. Bí fún ọ̀dẹ̀ èdò àbí ànábì tàbí. lórúkọ Jésù ilé agbára yẹn kó dùnkù lórí ọjọ́. ìṣòro tó lè fà yí o. èmi jìyà. wà á láyé o. lórúkọ Jésù ó máa lẹ́rùn. kọ́dùn kó tó pẹ́rú lórúkọ Jésù ó yẹ kó kàn án máwọn tó máa jẹ́ mi. ọkọ̀ iṣẹ́ kò ní délé yóò. ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ àdìgbò dúró. Mi tí ìpèrè ọ̀pọ̀ mi tàn jí. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ànáwó sí ìránṣẹ́ Ọlọ́run. Yẹ́nà mi ní tí wọ́n tó máa ń sọ àtọ́. Ẹ jẹ́ ànáwó sí wọn gbogbo yẹn kó wà ní dìde dúró. Mẹ́rẹ̀ pọ́ ní títẹ̀. Ọlọ́run là ń bu ọlá fún. Ìrọ̀ máa ń wẹ̀ mí tó gígóze náà. Kì í ṣe ènìyàn. Ẹ máa ń gbẹ̀tọ́. Ẹ jẹ́ ànáwó sí wọn. Mi tí wọ́n lọ bẹ́ẹ̀. Olúwa tú agbára wọn ṣe. Òkúrò lórí wọn tán ló. Àkọ́tún agbára. Yẹ́rọ̀ kúkú rè pọ̀ bòde. Gbogbo ọjọ́ yọ̀ǹda fún wọn. Yẹ́rọ̀ mẹ́wàá ìsàlẹ̀ tán náà yẹ. Agbára láti kéde rẹ. Yẹ́rọ̀ orí náà tẹ̀lé ó tó yẹ. Olúwa yọ̀ǹda fún wọn. Kúrò sí orúkọ Jésù orúkọ Jésù ìránṣẹ́ rẹ gbowó owó tún agbára wọn ṣe ẹ̀mí yóò dá agbára fún wọn àkọ́tún agbára láti ọ̀rọ̀ Olúwa yóò dá fún wọn arúgbó ọjọ́ yóò dá fún wọn adúgbò tó nípa ti gbọ́ òkè ní forúkọ rẹ Jésù náà Olúwa wọn Olúwa tún agbára yìí ṣe Olúwa tún agbára yìí ṣe ìrìn àjò ògbó tí ò bá sọ bí owó nínú ìrìn agbára láti rìn Olúwa yóò mọ̀ fún wọn. Ìyanu òdìdí ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ máa bọ̀ níwájú. Míránù kan. Gbogbo èèyàn máa bọ̀ níwájú. Ẹlẹ́pọ̀ níwájú kan. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ máa bọ̀ níwájú. Níwájú kan. Pẹ̀lú orí òfin Ọlọ́run. Gbogbo jẹ̀mí òkúrò tán kó. Orúkọ wà bí ní ọjọ́ kejì. Nítorí àti ìtòfí àzáwé gan. Láti òní. Bẹ̀sẹ̀ gbé. Títí ọdún yìí máa fi parí. Kábọ̀ pé èèyàn fò. Ó ní báwọn ológun ẹkún. Àmàna mú àbí sí àwọn amen.
Ẹlẹ́gbẹ́ fún ní àṣírí kan. Njama náà yà ṣírí dé. Ibi tẹ́ ẹ wà yìí. Bílẹ̀ mi ti tẹ̀. Ibi tẹ́ ẹ wà yìí. Bílẹ̀ mi ti tẹ̀. Àṣẹ kan. Yẹ́rọ ìhíwọ́ dé. Ó ń jáde kúrò lórí pẹpẹ sínú ayé mi. Yẹ́rọ ẹ̀rọ títọ́ zọ́ ìbáṣẹ́ àgbàrún kan lọ́dún mi mẹ́. Àṣẹ kan ń jáde láti bí sínú ayé mi. Yẹ́rọ àtẹ̀lé trọ́fìlì ebo bíbíọ́ mi mẹ́. Hallelujah. Hallelujah. Ẹja náà wa méjèèjì sókè. Mi bí àlọ́ mi tẹ̀lé ọ̀dọ̀ àgà. Ẹja náà wa méjèèjì sókè. Mi bí àlọ́ mi tẹ̀lé ọ̀dọ̀ àgà. A fẹ́ lọ gbàdúrà. Mi já ihò dẹ̀. A ò ní pẹ́. Mi máa tẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó o gbàdúrà. Njẹ́ ó lọ ní ihò dẹ̀ lọ́gànjì. Bíbélì pé Bíbélì dọ́nà mi dọ̀. ká máa gbàdúrà Mi nínú ihò dẹ̀. láì sinmi Má gbọ́jẹ́. àti láì ṣàárẹ̀. Má yí gbọ̀jọ́gbọ́jọ́ náà. Ẹni bá máa bọ́ lọ́wọ́ ogun Nílùú ajá tán àwọn sí. àti aládùá. Ara yín dẹ̀nà. Ẹni bá máa rẹ́yìn ogun Mi iná mọ̀ kó tó àwọn tán. àti aládùá. Iná ihun náà Ẹni yín bá dẹ̀nà. máa rẹ́yìn òtá Iná mọ̀ kó tó àti aládùá. Iná yín ò dẹ̀nà. Ẹni bá máa rógo lò láyé Mọ̀ kíkó sá. àti aládùá. Iná yín dẹ̀ òótọ́. Àdúrà tá ń gbà lẹ́nu ẹ̀ Ọ̀dẹ̀dẹ̀ mi wúwo ìgbé. pẹ̀lú ìrọ̀rùn. Gbọ́dọ̀ òbí bá Wọ́n bá fọ́. dé stéèjì kan, Nílùú ẹ̀jẹ̀ títí. àwọn kan máa fi ẹkún gbà. Mi lè bẹ̀rẹ̀ ayé àbí tó kù. Ọ̀rọ̀ méjèèjì sókè. Bẹ́ẹ̀ ìdí àlọ́ tó dága. Wọ́n pariwo orúkọ Jésù. Anádáwọ̀ nǹkan Jésù tó. Olúwa Okuru náà yẹ. láti ọ̀nà. Ẹ̀sọ́ ìgbé. Olúwa Okuru náà. Olúwa Okuru náà. Olúwa Okuru náà. láti ọ̀nà. Ẹ̀sọ́ ìgbé. Ẹ fi òpin sí ẹkún ìkọ̀kọ̀. Ẹ̀yà mi dúró àlọ́ tẹ náà àfínú gbọ́dọ̀. Ẹkún ìkọ̀kọ̀. Yẹ́dọ̀ àfínú gbọ́dọ̀. Ẹkún ìkọ̀kọ̀. Àfínú gbọ́dọ̀. Ẹkún ìkọ̀kọ̀. Àfínú gbọ́dọ̀. Ẹkún ìkọ̀kọ̀. Àfínú gbọ́dọ̀. Lórí ayé mọ́. Mo pẹ̀sẹ̀ tẹ̀ Lórí ìdílé mọ́. Lórí ìgbéyàwó mọ́. Lórí àwọn ọmọ mọ́. Olúwa Okuru náà. tí ọ̀nà Sẹ́gbẹ̀ẹ́. tí ọ̀nà Sẹ́gbẹ̀ẹ́. tí ọ̀nà tí òpó tí orí ẹ̀kọ́ ìkọ̀kọ̀ lórí ayé rẹ̀ sọ̀rọ̀ Yẹ́rọ̀ ọ̀dẹ́ ọlọ́mọ ayé mi délẹ̀. jọ Dìke. irú àwọn ọdún ọbẹ yìí Tẹ̀lé kọ̀pẹ̀lẹ̀. wọn ò kí gbà bí àdúrà mọ́ ń dúrà. Yémúrò hódi òde àpùlì fúntàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sun ẹkún ní ìkọ̀kọ̀ Yẹ́rọ̀ susu tòmí mẹ́tọ̀ àdúnà bí àbí tòun kúlọ̀. níbi tí gbèsè ń gbóni lójú Yẹ́rọ̀ ẹlòmíì fídé àhọ́tò òdàsí ìtòmílẹ̀ sí. níbi tí ẹlòmíì arí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ Yẹ́rọ̀ pẹ̀lẹ́ mẹ́lẹ́ bọ́nà mọ̀ pẹ́ tán lẹ̀. tí wọ́n ń ṣe nǹkan rere Bẹ́ẹ̀ tó ń dàgbé wa. tó máa délé Bẹ́ẹ̀ náà jẹ́ pé ká lọ sí yàrá ìkọ̀kọ̀ ẹ ilé náà rẹ̀ jí àbò ìtàn mẹ́. abùṣẹ́kún Ẹ náà bí àbí. abùṣẹ́kún. Ẹ náà bí àbí. Arábìnrin kan Mẹ́yàn de rẹ̀. ọkọ ẹ̀ Àsúwẹ̀tàn. ó ṣọjọ́ òbí fún Ẹ bá ayé ànibẹ̀sẹ̀ nẹ̀. nígbà ní ẹni tí ọkọ ẹ̀ ti kú Yọ̀ fídé mẹ́lẹ́ àsúwọ̀kọ̀. ọmọ délé ní o Yẹ́rọ̀ yọ pọ́pù ó wẹ̀. bẹ̀rẹ̀ bá wọn ṣàjọyọ̀ ọjọ́ òbí Ẹ jàyà hẹ̀ yé bó wẹ̀. ṣe délé Ẹ jẹ́ pé gbé. ó gbé fọ́tò ọkọ ẹ̀ Ẹ ṣe fọ́tò lẹ́yìn tó àsúwẹ̀tàn. ti jẹ tó ti mu tán Ẹ yóò dùbò nùfo. ó dẹ̀bẹ̀ sí ní dàmídí sórí ọ̀sìpọ̀tò Wá jẹ́ àbí fídó fọ́tò ẹ̀ lẹ́jì. ẹ̀wọ̀n ní méjèèjì sókè Mi bí àlọ́ mi tán lágbà. gbàdúrà Mi hó dẹ́. pariwo orúkọ Mi Jésù bá ní orúkọ ọjọ́ Jésù tán. Olúwa Òkúrú náà ẹ̀. láti ọ̀nà Sẹ́gbẹ̀. láti ọ̀nà láti ọ̀nà ẹ fi òpin sí ẹkú ìkọ̀kọ̀ Ìdú àlọ́ tẹ náà ibà sí àbí. lórí ayé mi Ètò pẹ̀sẹ̀ ó lè lẹ́yìn. fi òpin sí Òkúrú òdù àlọ́ tẹ náà. ẹkú ìkọ̀kọ̀ Yẹ́rọ̀ àbí. ẹkú ìkọ̀kọ̀ Àbí. ó lè fi dédé ẹkú ìkọ̀kọ̀
òbí jẹba ọdún ìkọ̀kọ̀ nínú ayé ẹ̀fọ́ òbí jẹba sọ̀rọ̀ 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 Jésù olúwa. Mo rí kí ni ẹ dàbí àpáta. Ìyànà ẹ̀ lọ́wọ́ kiri òṣò. Ó dàbí ẹni pé ká sọ pé ọ̀nà kékeré kan. Yẹ́rọ arípa ibi dé. Tí omi ń sàn gbàgbẹ́. Fọ sínú sísá gbọ́n mẹ́. Ṣùgbọ́n lójijì. Àjíjí mẹ́. Mo rí àpẹẹrẹ pé àpẹẹrẹ ní kíní yẹn. Yẹ́rọ mi mọ àwọn yàrá dé bẹ́ẹ̀ sú òsì lọ. Olúwa kí lè lóyún pamọ́. Òkúnnú ẹ̀ tẹ́wọ̀ ehe. Ọjọ́ ayọ̀ nìkan ni wọ́n bí yẹn. Yẹ́rọ ayọ̀ àyájá zan mẹ́rẹ́tọ̀ ẹ̀ sú ìmọ̀. Ẹ jẹ́ pariwo àdúrà. Mi ní hó dẹ̀ gànjí. Agbára wo ló gbé ọjọ́ ayọ̀ mi dání? Yẹ́rọ kíkọ́ tẹ́wọ̀ sí àyájí jẹ sán ṣe wúdú àlọ́ mẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyá kí ló ń ṣe yín? Ẹ tẹ́ wà mí. Kí ló ń ṣe yín ìyá? Ẹ tẹ́ wà mí. Kí ló dé? Ẹ tẹ́ jọ. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ pariwo. Mi ní kẹ́mi dá wa. Agbára wo. Ìyá kíkọ́ lè tẹ́kọ̀wẹ̀. Bí ọjọ́ ayọ̀ mi dání. Èyí tí àyájẹ sán ṣe wo ṣe àlọ́ mẹ́. Agbára wo. Ìyá kíkọ́ lè tẹ́wẹ̀. Ló sún ọjọ́ ayọ̀ mi síwájú. Lẹ́nu bò sísá ìbẹ́ta àyájẹ Ó sán ṣe yẹ ní ọ̀sẹ̀ lẹ́yìn òun. àyẹ̀wò. Ẹ wo orí ìkọ̀kọ̀. Ẹyá mi bí Ẹ wo orí ìkọ̀kọ̀. ẹyá mi bí ọ̀pọ̀ Ẹ gbẹ́rẹ́. tó ń bẹ́ sẹ́nu nínú ọjọ́ ayọ̀ mi. Ọjọ́ àsán ọjọ́ àsán. Ẹ̀yin ẹgbẹ́rẹ́. Ìfàjẹ́ tí ẹyá. Tó ń fi ọjọ́ ayọ̀ mi kọ́ mílẹ̀ kọ́. Ẹ ṣe ìfàjẹ́ àyájẹ sán. Ẹ̀yin ẹgbẹ́rẹ́ lọ́wọ́. Mímí àkíkọ́. Tí ìtẹ́kọ̀jú ayọ̀ mi dé. Ẹ máa di kẹwàá àyájẹ. Ẹ̀yin ẹbí lọ́wọ́. Mímí àwọn Tí àkókò ìtẹ́kọ̀jú ayọ̀ mi dé. ẹ máa di kẹwàá àyájẹ. Ẹ̀yin ẹ̀yin onídùú. Ẹyá mi Ẹ̀yin ẹ̀yin onídùú. ẹyá mi bí ọ̀pọ̀. Ẹnìkan bẹ̀ ṣubú sínú. Yẹ́rọ mẹ́rọ kó tàbí bí tó wò mẹ́. Ó tún pa ẹlẹ́kùn yẹn. Nú de tàbí tó náà wé nẹ̀. Nínú oṣù náà ni. Tó sọ èhè lọ́mọ ẹ̀ náà. Ó máa pa ọlọ́run ayọ̀. Amen. Ẹ pariwo àdúrà. Mi dá ọ̀dẹ̀ tán. Ẹ kí ní orúkọ Jésù. Yẹ́rọ mi dá fún àyíkọ́ Jésù. Ọlọ́run ṣẹ̀dá mi o. Ọlọ́run máa gún ọ mẹ́ta tó. Ọlọ́run ṣẹ̀dá mi o. Mẹ́ta tó ṣe. Kí ló bí ìwé tó lọ? Sọ́bà àyíkpèsè àsànà. Kí ló bí ìwé tó lọ? Sọ́bà òpè ẹ̀rá yìí. Kí ló bí ìwé tó lọ? Sọ́bà òpè ẹ̀rá yìí fífọ́ lè. Kí ló kí mi kú ọkọ ẹyẹ? Bẹ́ẹ̀ nínú ọ̀nù àyà jíjà tó tó. Olúwa kí ló Ọlọ́run ṣẹ̀dá mi o? Kí ló lọ bí ìwé tó lọ? Òpòpò ẹ̀ tẹ́ Kí ló kí mi ní ọkọ ẹyẹ? Jahona Jésù tó Jahona Jésù wọ́n kẹ́lẹ́ sì ká bá sí. Orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi ni mo jẹ́ ọmọ bàbá. Orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi mi ò jẹ́ ọmọ bàbá. Orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi ni mo jẹ́ ọmọ bàbá. Orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi mi ò jẹ́ ọmọ bàbá. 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 Orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi, orúkọ tẹ́lẹ̀ tèmi ni mo jẹ́ ọmọ bàbá. Orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi, orúkọ táyé tèmi mi ò jẹ́ ọmọ bàbá. Mi ò jẹ́ ọmọ bàbá. Mi ò jẹ́ ọmọ bàbá. Mi
ò fẹ́ mú ọ bẹ̀rẹ̀. Mi ò jẹ́ máa bàbá. Jésù olúwo. Ẹ pariwo orúkọ Jésù. Mi dáhùn nǹkan Jésù. Orúkọ rẹ̀ ń pè mí tí kò dùn mọ́ ẹlẹ́dàá mi mú. Yíyá yìí kọ́ tẹ̀ ẹ̀rọ yọ mi dọ̀ bẹ́ẹ̀ máa bí bí omi náà ìbá sí òfin oúnjẹ. Tí ayé pè mí. Yìí kọ́ dé ẹ̀rọ náà yọ mi dọ̀. Tí kò dùn mọ́ ẹlẹ́dàá mi mú. Bí bí náà ò sẹ́jẹ̀. Ẹ̀yẹ́ tó ní ìlú mọ́rọ̀. Omi ni áńgẹ́lì sílẹ̀ ìpàdé. Ẹ yá mi bí ọ́nà. Ẹ yá mi bí ọ́nà nù. Orúkọ tí ayé ń pè mí. Kọ́ dé ẹ̀rọ náà yọ mi dọ̀. Tí kò dùn mọ́ ẹlẹ́dàá mi mú. Bí bí náà ìwà ìsẹ́jẹ̀. Ẹ̀yẹ́ tó ní ẹlẹ́yẹ. Òkè wà lórí ilé ọ̀tọ̀. Orúkọ tí a ń pè ọlọ́pàá mọ́ títí bàbá mọ́ títí bàbá ọlọ́pàá mọ́ ní ìwé àdúgbò ẹgbẹ́ pàwọ́ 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 àdúgbò ẹgbẹ́ pàwọ́. Amen. Yẹ kó kọ́ Hallelujah. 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 Torí ló fi máa pè àdúrà yìí. Wúwa ó tún já náà dẹ̀ lọ. Bóyá ti wá àwọn èèyàn lọ́wọ́ lọ sí ìdíkà àbí bóyá iṣẹ́ àbí bóyá bẹ́ẹ̀. Yẹ́rọ bóyá àwọn díẹ̀ lọ́gọ́sọ̀ ìfìdí àbí àzán àbí ìdè. Ṣùgbọ́n kò bọ́ ṣe. Ẹ máa jẹ́ jì. Àwọn ọmọdé gbọ́ pààyàn láṣọ. Yẹ́rọ ọmọdé ẹ̀ tàbọ̀ tó tàn kótó. Lónìí. Tó gbẹ. Agbára tó ń dá yín padà sí i. Yẹ́rọ kíkọ́ rẹ̀ náà tán olóko tó lọ. Iná pọ̀ owó wà. Bẹ́ẹ̀. Ẹ wojú mi bí. Mi pọ́n mi. Ẹgbà Ọlọ́run gbọ́ láti inú mi. Yẹ́rọ mi yìí máa ń ṣe ìdókòó yẹn dà. Kéèyàn gbégbé ṣe iṣẹ́ àbí bóyá. Yẹ́rọ àbí yèzé àtọ̀dìdèdè náà dó gbà sàn lé àbí náà dó wà ń dé. Ọ̀bọ̀n ló ń jẹ́ sí. Yẹ́rọ fa òfò ẹ̀ náà tán tó. Ẹ jẹ́ apariwo orúkọ. Yẹ́rọ mi ń dáwọ́ nǹkan Jésù. Ẹ̀yin agbára wo. Mi mẹ̀ kí wọ́n lè tẹ́lẹ̀ kà. Mo fi làálàá mi ṣòfò. Bòdè yí lè bá sí wèsùwè káńtè tó ọmọ ẹ̀. Ẹ̀yin agbára wo. Mi mẹ̀ kí wọ́n lè tẹ́lẹ̀ kà wẹ̀. Mo fi làálàá mi ṣòfò. Dèénà yí lè bá sí wèsùwè ṣe tó ọmọ ẹ̀. Ìyá ló mọ̀ ọ́. Yé gbé o. Ọgbẹ́ ìdá. Ẹyá mi yí o. Ẹyá mi yí o. Ẹgbẹ́rẹ́. Mi mẹ̀ kí wọ́n yàn kan. Ẹgbẹ́rẹ́. Mi mẹ̀ kí wọ́n yàn kan. Ẹgbẹ́rẹ́. Ẹ̀yin wọ́n yàn kan. Ẹgbẹ́rẹ́. Mi mẹ̀ kí wọ́n yàn kan. Làálàá mi ṣòfò. Èyí wèsùn ṣe tó. Ọ̀rọ̀ yìí mọ̀ ọ́. Gbé Ẹgbẹ́ ìdá. ẹyá mi yí o. Ẹyá mi yí o. Ẹ kò dé àtọ̀. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ àtúntò ọdún ọ̀rọ̀ wa. Mi fọ́ dẹ̀ lọ́wọ́. Jọ̀ọ́ mo fẹ́ kó gbà dáadáa. Yẹ́rọ dínú àníhò dẹ̀ lọ́gàá. Wọ́n lo owó rẹ̀ gẹ́gẹ́ bí ìdá. Aláǹsán lọ tó di òjì. Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé Ayọ̀dọ̀. tí àwọn agbára ẹ̀ bá ṣe ń bá ìrìn àjò. Nígbà kíkún ní lẹ́gbẹ̀ẹ́ ti sàn háwì. O lè bẹ́gbẹ́ kéwò. Yẹ́rọ àmàgà ń nà pẹ́ẹ́mẹ́ kan. Ìyá ẹ má ṣe é ìyá ẹ̀ gọ̀. Náwó lọ lò. Mi ò lójú náírà ẹ̀dá mi ti Bá mọ́nú kú mẹ́tò ìgàdí. ṣe ti ṣe ìyìrì ẹ̀dá mi ti fọmọ hallelujah. Hallelujah. Ọlọ́run máa jẹ́ ìmọ̀ lọ́wọ́ agbára náà. Amen. Ọlọ́run máa jẹ́ ìmọ̀ lọ́wọ́ agbára. Amen.
ẹ̀rín máa padà wá sórí òkè yìí. Yẹ́dọ̀ kún ní ilé tẹ̀lé wá orí òkè. Ẹ pariwo orúkọ Jésù. Ìdáwà ikọ̀ Jésù tán. Ẹ̀mí mímọ́. Ìgbà wíwé. Irú agbára wo. Kí wọ́n tẹ́wẹ̀. Irú àpàmì agbára wo. Yẹ́dọ̀ kí fún ìyànà Wọ́n fi làálàá mi ṣòfò. ọ̀nà tí ó wo èsù tiẹ̀ tó fọ́. Wọ́n fi akitiyan mi ṣòfò. Ṣé kàtí tó ṣe tó rẹ̀ Ó wọ́n fẹ́ mẹ́? lúrú mọ́. Ó yàtọ̀ sáyẹ̀ mi. Ó yà mí yìí jì. Ó yà mí yìí jì. Ẹ jẹ́ pàdé ìlera. Mi ò dápá gàjí. Ẹ pe orúkọ Jésù tó ní Mi ẹ̀rọ. yọ ikọ̀ Jésù tán. Hallelujah. Hallelujah. Bíbélì wípé Bíbẹ́ dọ̀dọ̀. pẹ̀lú Ọlọ́run Kótó máa po. ohun gbogbo ní ṣíṣe. Lẹ́kúlẹ́pẹ́ bíi bàtì. Dáfídì fìdí ẹ̀ múlẹ̀. Yọ Dáfídì ṣe é dá yìí. Ó ní àkókò tí ogun bá dé. Edo ọ̀gán ihò mi àwọn àti wá. Èmi ayára gbé ojú mi sókè. Oyin à ń sè ikọ̀ oyún kún ṣe lọ àgà. Ẹ pariwo orúkọ Jésù. Mi dáwọ́ ikọ̀ Jésù tán. Ẹ̀mí mímọ́. Gbígbọ́ wípé. Níbo ni ogun ilé ọkọ mi fi mí pamọ́ sí? Àfi tẹ́wé àwọn àsúnpẹ́ tán sé mi tó. Ǹjẹ́ ìwà arábìnrin kan Bẹ̀yọ̀nde. nígbà táwọn ìyàwó bá fẹ́ fọ abọ́ Yédọ̀ ní ìyàwó lẹ́jà kúlọ́pánu. kò sẹ́ni tí kì í rí. Yédọ̀ mẹ́dẹ́ máa tí bòbò mọ̀ ẹ̀. Gbogbo èèyàn máa ń rí dáadáa. Yédọ̀ ìlú mọ̀ ìkànjí. Ṣùgbọ́n ní kété Yédọ̀ tó bilẹ̀ wọ́n mọ̀ máa ẹ̀. fẹ́ pẹ́ bùkẹ́ fáwọn ìyàwó ilé. Yédọ̀ ẹja máa ń dé náà ìyàwó lẹ̀. Wọ́n máa wá àwọn òní rí. Yédọ̀ iná títí ẹ̀ máa mọ̀ Wọ́n ẹ̀. máa wá àwọn òní rí. Ìyá àti bíbá ẹ̀ máa mọ̀ ẹ̀. Ariwo sà. Yé mi dáwà. Ogun ilé ọkọ mi. Yédọ̀ àwọn àsúnpẹ́ tán. Ogun ilé bàbá mi. Yédọ̀ àwọn àtọ́jẹ́ pẹ́ tán. Ìyá mi. Àwọn ayáwó ṣe Níbo tán. lọ fi mí pamọ́ sí? Bíṣà mi ṣe mi dó. Agbára tó gbé Joseph jáde. Yédọ̀ kíkọ́ lè ṣe tó. Ó lọ gbé mi jáde. Ṣé mi tán? Ọmọ bàbá jẹ́ wá kúnlẹ̀ sórí sọ ẹ gbogbo ọjà kúnlẹ̀ sí rí. Ìyá mi ní jẹ́ kó lè. Ẹjẹ́ kúnlẹ̀. Mi jẹ́ kó lè. Gbogbo ọjà kúnlẹ̀. Mi jẹ́ kó lè. Bí Olúwa ti ń gba Yóò kúrò náà tí. tí agbára ò yí padà. Bọ̀ kí kúrò tó máa di ọ. Níbi tí ayé dè ọ́ mọ́. Bí dé kẹtọ́ bláwé do. Níbi tí ogun ilé ọkọ dè ọ́ mọ́. Bí dé àwọn àsúnpẹ́ tán bláwé Níbi do. tí agbára àjẹ́ dè ọ́ mọ́. Bí dé àṣẹ sí kíkọ́ bláwé do. Níbi tí agbára òkùnkùn gbé ẹ pamọ́ Bí sí. dé òsínbùrù tí òkú kọ́ sẹ́wé do. Àṣàkóso yí àti ọ̀rọ̀. Yédọ̀ kí kúrò dé dá Ẹ̀rọ òkú gbogbo àgbà. gbogbo. Ọjà pariwo. Mi dáfá. Níbi tá a kúnlẹ̀ sí ọ. Ilé mi jẹ́ kó lè jẹ́ o. Pariwo orúkọ Jésù. Adáwọn ikọ̀ Jésù tán. Ọ̀nà mímọ́. Gbígbọ́ wíwé. Òrìṣà kúnlẹ̀ bọ̀. Yédọ̀ òfò tó yé lérò ìtòmùnà sẹ́. Òrìṣà kúnlẹ̀ bọ̀. Fòtú lérò ìtòmùnà sẹ́. Ó sọ níbi ọ̀pá òun rere. Èyí sẹ́mi wújẹ kẹtọ̀ ọ̀nù dàgbẹ̀tọ̀. Òrìṣà kúnlẹ̀ bọ̀. Yédọ̀ fòtú lérò jẹ́ kó lè fòtú sẹ́. Tó sọ níbi ọ̀pá òpó. Èyí sẹ́mi lásìkò kò kẹtọ̀ lórí. Ilé yóò mọ́. Àzọ́tò ètò gbẹ̀sẹ̀. Àwọn ilé pọ́lì. Ẹ̀yà ní súsù. Olha
ẹbọ tá a gbé fóríṣà. yẹ́dọ̀ àbọ̀dé ìṣẹ́nà fòtún. kẹ́yìn nínú ọdún yìí. gbọ̀ngàn tó o pé mẹ́. láti jẹ́ kó o lọ lásán lórí tó ń bọ̀ lọ́wọ́ òfin. àníjọ́ yìí fata abolẹ́kọ̀ fata. ẹbọ tá a gbé fún òrìṣà. yẹ́dọ̀ àbọ̀dé ìṣẹ́nà fòtún. kẹ́yìn nínú ọdún yìí. gbọ̀ngàn tó o pé mẹ́. láti jẹ́ kó o wọ lórí tó lọ́wọ́ òfin. yẹ́dọ̀ náà ní àníjọ́ bí ọ̀pọ̀ èèyàn mẹ́ tó fọ́ mẹ́. Marunda karunda sundalia. Karunda sundalia. Mupanya so. Pàṣẹ. Ìmẹ́jọ́dọ̀. Fàyà. Ẹbọ tá a fi ìkúlẹ̀ pé kan rẹ̀. Yẹ́dọ̀ àbọ̀dé ìjẹ́kọ̀ ìdóṣe dáì. Síta mẹ́ta. Ló àlìkán tàn hù. Ní ojúbọ wọn gbà. Tó òkè bá sí àhọ́n tẹ̀ ẹ̀ sí ìnáwó ẹ̀tọ́. Ẹbọ òrìṣà. Náà fò tún. Wípé kó o lọ sínú ọdún tuntun ní owó òfin. Ní ìyàwó ìbílẹ̀ ní ọ̀pọ̀ èèyàn mẹ́tú tó àlọ́ gbá síta. Tó ìjà yé mi. Mímọ́ sí lórí. Àìsí yẹ̀rẹ̀ ń kọ Jésù tọ̀mẹ̀. Agbára tó gbé ayé rẹ̀ kọ̀mọ́. Yẹ́dọ̀ àbílò lè ṣe ìgbésẹ̀ tó ìfura. Ọgbọ́n àti ẹ̀gbọ́n tó gbé ayé rẹ̀ mọ́rọ̀. Yẹ́dọ̀ àwọn àpọ́tọ̀nù tó lè fúlà pẹ̀sẹ̀ tó wé. Mo pa á ní ẹ̀ṣọ́. Ń pàṣẹ. Ilé ìrìn Tó sẹ́yìn mi. ìmọ̀jú obìnrin. Ìmọ̀jú obìnrin. Ohun tí ẹni bàjẹ́ nínú ayé rẹ̀. Yẹ́dọ̀ àzọ́ kẹta ìgbésẹ̀ pẹ̀sẹ̀ tó ìfura. Ohun tí ẹni bọ́jú nínú ayé rẹ̀. Yẹ́dọ̀ ńgbẹ́ kẹta eré tó pẹ̀sẹ̀ tó ìfura. Ohun tí ẹni tíbi nínú ayé rẹ̀. Kẹta fi tó pẹ̀sẹ̀ tó ìmẹ̀. Ọ̀rẹ́ olórí. Tó ìjà yé. Bíbélì wípé. Bíbélì dọ̀dọ̀. Ó ń bẹ ìkọlọ̀ sí ìmùpadà. Yẹ́dọ̀ ẹ fẹ́ bá sí ìlú bẹ́ sọ yìí. Ilé ìrìn Tó sẹ́yìn mi. ohun tí ẹni bẹ̀rẹ̀ lọ́rọ̀. Ilé kẹta ìjà. Ọlọ́gbọ̀n ọgbọ́dọ̀. Ọ̀ṣọ́ yẹ̀yẹ́ lára rẹ̀. Yẹ́dọ̀ àbọ̀ òṣì tọ́tò. Ọ̀ṣọ́ ẹ̀sìn lára rẹ̀. Yẹ́dọ̀ àbọ̀ ẹ̀sìn tọ́tò gòrò. Ọ̀ṣọ́ ìtẹ́kùnlẹ̀ lára rẹ̀. Yẹ́dọ̀ àbọ̀ àìjíjà tọ́tò gòrò. Lórí òmìnir. Tó sẹ́yìn mẹ́. Ilé Ọlọ́run bọ̀ dànù. Amen. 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 Ilé Ọlọ́run bọ̀ dànù. Níbi tá a parí ayé rẹ̀ sí. Ilé òfò gbẹ̀sán tó èrò. Níbi tí a parí ìrìn àjò rẹ̀ sí. Ilé èrò jẹ́ àpèjì tó èrò. Agbára Ọlọ́run gbé òtítọ́. Amen. Agbára Ọlọ́run gbé òtítọ́. Amen. Agbára Ọlọ́run gbé òtítọ́. Amen. Mo kọ́ ní ọ̀ṣọ́. Yẹ́dọ̀. Àmì tí kì í jẹ́ kí orí ògbọ́n lọ. Yẹ́dọ̀ àmútùn lẹ́nu ọ̀sán bá mọ̀mọ́ kíkó tán. Àmì tó sọ̀rọ̀ bí oníyẹ̀yẹ́. Yẹ́dọ̀ àmì lẹ́nu sẹ́mẹ̀lẹ́sùn òṣìnà. Àmì tó máa ń sọ èèyàn bí ọ̀rẹ́ ẹ̀hìn. Mútàn lẹ́nu sẹ́mẹ̀lẹ́sùn pẹ̀tọ́ gòdò Níbi tán. tó kúrò sí wa. Fídí àjẹkọ̀ ìrẹ́ ilẹ̀. Ọ̀tọ̀ Jésù pa ayé lára rẹ̀. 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 Ẹlẹ́ni tó dìbò. Mẹ́sìn àyín. Báwo ti ọjọ́ ẹ̀sìn rẹ̀? Bó tó tẹnukọ́ ẹ̀sìn tó ẹ̀. Ẹlẹ́ni tó nìjà. Yọ̀ mẹ́rẹ̀ tìtìrẹ̀. Tó retí ọjọ́ ẹ̀kú rẹ̀. Bó tó tẹnukọ́ àfisán tó Ilé ẹ̀. ẹ̀kọ́ bẹ́ẹ̀. Pẹ́tọ́ mọ̀ ń kọ. Lóru ìmọ̀ rẹ̀. Yóò sáyé mẹ́. Ẹgbẹ́ ìṣòǹda ìfarahàn fún. Amen. Lójú ẹlẹ́ni pé. Lójú ẹlẹ́ni pé. Yẹ́dọ̀ àdó nukú mẹ́rù kò lé. Ẹni ọdún ọdún dé. Ọ̀rẹ́ gbọ́lọ̀. Ọ̀rẹ́ gbọ́lọ̀. Ọ̀rẹ́ gbọ́lọ̀. Ọ̀rẹ́ gbọ́lọ̀. Nínú oṣù yìí. Nínú ẹbí yìí. Ìlẹ́mí ìdíje. Owó gbọ̀. Owó gbọ̀. Owó gbọ̀. Owó gbọ̀. Ó ti rí bẹ́ẹ̀. Òun tọ̀bọ̀. Jésù ló òun Amen. Ní orúkọ Jésù. Búrọ̀ ibi tó wà búrọ̀ dání. Yẹ̀rọ fídí àti ìbà kọ́fí nẹ̀ tán. Búrọ̀ yẹ kò yẹ dání. Yẹ̀rọ nípa ẹ̀.
tó o bá ti bù kó dìde dúró. Ní àbàfo àní ti tè. Hallelujah. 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 Tó o bá ti bù lẹ́yìn kó dìde dúró. Ní àbà kọ́lọ́ ti tè. Hallelujah. Hallelujah. Ṣé o ti bù dání? Àwòbà. A fẹ́ ṣe kinní kan àti Ìjọba ń dé. àti parí o. Ní ó fo. Ẹnà ó yẹ ṣọ́ọ́jú báyìí. Yẹ́rọ mi sí àlọ́lọ́dọ́ nù kàn. Yọ máa wò ó tiẹ̀. Máa wò ó tiẹ̀ ṣáà ti bù ú. Yẹ́rọ mi yóò bà. Ṣé gbẹ̀lẹ́gbẹ̀lẹ́ ẹ má ṣe báyìí. Hallelujah. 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 Ṣé o ti nà án? Yẹ́rọ ọdún yà. Praise God. Hallelujah. Ilẹ̀kùn tó bù dání yẹn. Yẹ́rọ kọ́ di àbá yẹn. Tó o bá délé. Ní àjàwégbé. Ojú ọ̀nà ilé yẹn. Yẹ́rọ àkọ́tọ́lé hẹ́nu. Ibẹ̀ ló máa fọ́n sí. Yọ̀fin ní ẹ̀rọ huhun do. Tó bá lẹ́yìn ìkùlé. Ní àdúhọ̀ gòdò. Fọ́n sí ìkùlé yẹn. Yẹ́rọ ní huhun tó họlọ gòdò. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ o. Yẹ́rọ ní jíjẹrẹ náà jọ. Lóru èdè ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Yẹ́rọ tó sàn èmèdè náà jọ. Ọ̀pọ̀ aládùúgbò. N kò dẹ́ ẹ̀rọ rẹ̀. Ẹ̀fún àti èdì. Yẹ́rọ. Ẹ̀fún àti èdì. Yẹ́rọ. Bí blámẹ̀. Àti èdì. Gbogbo àdínà òfin kẹ́kẹ́ ànú níjọ tó ló wé sí pípọ̀. Báwo ní àṣálẹ́ yìí? Mo ló máa di ọ̀tá yín ní àṣálẹ́ pé. Yẹ́rọ lápá kẹ́kọ́ tó lè sàn èmè. Ẹ̀fún àti èdì. Yẹ́rọ. Ó máa di àwọn ọ̀pọ̀ ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Yẹ́rọ ló ti bá màmá sẹ́yìn tó yọ̀ǹde náà iná black and white. Ọ̀rọ̀ sókè ẹni ọ̀rọ̀ náà. Náà lọ tó ẹ̀rọ àjẹ́. Mo pàṣẹ báyìí. Ń pàṣẹ. Mo lu agbára. Nsáhìrán. Dèé má òkú do àwẹ̀. Mo lu agbára. Nsáhìrán. Tó dá òkú ọjọ́ kan padà sáyé. Dèé ṣe. Tó dá òkú ọjọ́ kan padà sáyé. Dèé ṣe ìbá sí òkú àsẹ́nẹ̀ tó Mo lu agbára. Kíkúrọ́. Tó sọ̀rọ̀ ní ibojì Lásárù. Dèé dọ̀ ọ́ tó ìbá sí lásán sí òtí ọ̀dọ́jì. Ó yẹ kó gbà lọ́wọ́. Bẹ́ẹ̀. Mo sọ ilẹ̀ yẹn di iná. Nsẹ́lá sùn mi ọ́. Mo sọ ilẹ̀ yẹn di iná. Nsẹ́lá sùn mi ọ́. Mo sọ ilẹ̀ yẹn di iná. Nsẹ́lá sùn mi Mo ọ́. sọ ilẹ̀ yẹn di iná. Nsẹ́lá sùn Mo mi ọ́. sọ ilẹ̀ yẹn di iná. Mo sọ ilẹ̀ yẹn di iná. Mo sọ ilẹ̀ yẹn di iná. Mo sọ ilẹ̀ yẹn di iná. Ilẹ̀ yẹn kó gba agbára. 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 Áńgẹ́lì òkùnkùn, ìránṣẹ́ òkùnkùn, gbogbo ìránṣẹ́ òkùnkùn, tá ìránṣẹ́ lóru òní lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run tẹ̀ ẹ́. Lóru òní olúwa fi ọ̀pá rẹ̀ lé ọlọ́wọ́. Olúwa fi ọ̀pá rẹ̀ lé ọlọ́wọ́. Olúwa fi ọ̀pá rẹ̀ lé ọlọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀. Kò yí padà. Jésù Olúwa. Àmín. Ilẹ̀ yẹn ká sí tí aṣọ. Yẹ́rọ a ní síta bọ̀tò. Máa wò ó tiẹ̀ o. Sọ pípọ̀. Máa wò ó tiẹ̀. Sọ pípọ̀. Tó bá ti délé. Ní àjàwégbè. Fún ẹṣin ẹnu nà lé rẹ̀. Yẹ́rọ kúkún tó ìbá sí ọkọ̀ tó ní Àti hẹ́nu. ìpínlẹ̀ ilé rẹ̀. Ọkọ̀ tó egódo. Kó o dẹ̀ ní kó o gbàdúrà. Mọ̀dọ̀ ẹbí wo dẹ̀? Ìyanu máa ṣẹlẹ̀. Jáwù náà jọ. Ìyanu máa ṣẹlẹ̀. Jáwù náà jọ. Ìyanu máa ṣẹlẹ̀. Jáwù náà jọ. Hallelujah. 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 So ẹja lọ jókòó ẹja jókòó ẹja gbọ́ ìfìlọ̀ wa. Yẹ́rọ mi ní sí àyíbó náà ṣe ń hó dátó tó mẹ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ọjọ́ kejì. Yẹ́rọ kótó jọmi ọ̀fọ̀ égbè ẹ̀yà àsáwé Nínú tán. ìsọjí ọlọ́jọ́ méje Yẹ́rọ tó sọjọ́ àsán ṣáwé tán. lórúkọ Jésù. Lèyìn kọ Jésù tó mẹ́. Wàá rí ọwọ́ Ọlọ́run. Àmọ̀ máa wí sí àlọ́ àmì. Lórúkọ Jésù máa rí ọwọ́ Ọlọ́run. Amen. Lórúkọ Jésù ní ọwọ́ Ọlọ́run máa fara hàn lórí. Amen. So ìsọjí yìí ń tẹ̀síwájú. Iye sọjọ́ tó ń kàn yìí. A máa ní àlejò láàrin wa. Mìnàdó jọ́lọ́ tó ṣiṣẹ́ mi tán. So wòlíì Ọlọ́run ń bọ̀ láti Nàìjíríà. Ìyàwó ní màá tán jà tó zán ọ̀rìn. Wòlíì Ọlọ́run ń bọ̀ láti Nàìjíríà. Yẹ́rọ ẹja sán Nigeria. So wọ́n máa dé ní ọ̀túnla. Ìnáwó tó àzán tó pè. Holy Ghost Koboko. Yẹ́rọ Holy Ghost Koboko. Yá fídì sí ẹ̀mí wá bí. Yẹ́rọ mi yóò yé ma. Ẹ̀mí wá bí. Wòlíì Ọlọ́run ẹ̀gbọ́n èmi sì ń bọ̀ lọ́wọ́ ni. Èrè èmi lè jà tó lọ́nu rẹ̀. Èmi ń bọ̀ lọ́wọ́ ni. Èmi jà lọ́nu. Sọ àwọn yìí Mẹ́rin lẹ̀. àgbáyé ni wọ́n. Yẹ́rọ gbẹ́rọ̀ bíwá ẹ̀dọ́ yàn yé. Ṣé UK ni? Yẹ́rọ UK à. Ṣé Dubai ni? Yẹ́rọ Dubai à. Ẹ̀gbọ́n títí kódà wọ́n ṣe ti Egypt gbé mi. Yẹ́rọ yé ṣẹ̀ṣẹ̀ tún Egypt bò wá rẹ̀. So kódà èyí tẹlifíṣàn kò tó bá wọ́n máa ń sọ ìṣèpọ̀ ẹ̀rọ ní tẹlifíṣàn dáadáa. Yẹ́rọ inú bẹ́ẹ̀ program to television. So wọ́n bọ̀ ní ọ̀túnla. Yé jà tó àzán tó ń láti Ìkọ̀tún. sán kọ̀tún. Holy Ghost Koboko. Yẹ́rọ gbígbọ́ wíwé kótó bá Ìwọ pọ̀. ní òkùnkùn. Yẹ́rọ yẹ ògbígbọ́ yẹn kan. Tó o bá dúró. Yẹ́rọ ànọ̀tẹ̀ anámọ̀ bá.
Anamo babi gba weto. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá. Yedo yi ko ma o ton do fe. Ẹ jẹ́wọ́ bá wọn gbàdúrà. Yedo mi wa ba ho de. Wọ́n ti wá bí rí o. Yo wa fi pon. Àwọn báyìí ti mọ̀ àwọn báyìí. Yedo mi le yan oye. Ṣùgbọ́n àwọn báyìí ò tí ì mọ̀. Yedo me le ma yan oye. Holy Ghost kòbókò. Yedo Holy Ghost koboko. Pẹ̀lú orí-ọ̀fẹ́ Ọlọ́run. Gbọ́dọ̀ ma o si jo mi opo. Bá wà láàrin wa ní ọ̀túnla. Ina kin to se mi to ta sa to pe. So bákan náà kí ìránṣẹ́ Ọlọ́run. Yedo mi do ma o so wa to. Ìránṣẹ́ Ọlọ́run alààyè. Yedo ma o se an so wa to gbete. So tí wọ́n wá sí àárín wa ní àṣálẹ́ yìí. Ye wa se mi to we jaye. Ẹni àmì ìró Ọlọ́run ni wọ́n. Yedo gbeto tu ami sisa no mo So to. wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Ye do ba si budi si se etan. Kódà lórúkọ Jésù mo gba aládùúrà fún yín. Yedo ho do na mi. Ògo ìpè yín ò ní kú. Yedo kigo yiro to e ma na ku. Ògo ìpè yín ò ní kú. Yedo kigo yiro lo to e ma na ku. Ògo ìpè yín ò ní kú. Yedo kigo yiro lo to e ma na ku. To nko Jesu to me. Bákan náà Opodogo. ìrìnàjò yìí Beji so ne láti ọ̀la bezo so. àwẹ̀ máa wà. Yedo nu bi planati. A máa fi àwẹ̀ àti àwẹ̀ ìrìnàjò yìí. Yedo mi na se pase nu bi plan na zin beji so ne Mo fi lona. orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀. Yi ma o zin o yin ko do be. Má gba Sàtáánì láàyè Yedo ma yi teme na satani blow. láti jẹ́ olùdènà ayé rẹ̀. Na do yi aligro na we blow. Ṣé a máa rìn àjò àwẹ̀ yẹn Yedo mi na zun beji so ne láti lo. ọ̀la Bezo so fún àdúrà yìí. na de lo. Bákan náà Opodogo. so fún gbogbo àwọn tí a bá fẹ́ bá wa pàdé Yedo mi me de ja mo mi le. ní ọ̀la To so láti aago 10 bezo gan wo me. a wà lórí òkè yìí. Meeting to so ereji. Àwọn tó fẹ́ bá wa pàdé Me ja mo mi ó le. yá àmọ̀ràn. Boya na ho na me. Ẹnìkan fẹ́ sọ àlákàn fún mi ń bí lẹ́nu. Yedo me de ja do tro de na mi to fi egbe. Bá di ní ọ̀la Ne yo je so. máa bọ̀ pẹ̀lú àlá yìí. Yedo wa ko tro lo po. Ó máa rí ìmọ́lẹ̀ lórí. Ana mo yan deji. So bákan náà Opodogo. programme mo bẹ̀ yín Yedo nfe mi. ẹ má jẹ́ àfi ṣeré. Yedo me do time blow. Ní ìsọjí kò sí fún gbogbo ènìyàn. Yedo o fo e matina me le Kò po. sí fún gbogbo E ènìyàn. matina me le po. Ó wà fún àwọn tó ń wá wọ Ọlọ́run. Yedo etina me to alo kuro to ti Àwọn tó le. ń retí ọwọ́ Ọlọ́run. Me to nukundo alo kuro to Àwọn tó ń le. retí ìyanu Ọlọ́run. Me to jawu ma o to do Àwọn ló nukulo. wà fún. Ile etina. Lórúkọ Jésù. To nko Jesu to me. Ìyanu Ọlọ́run máa bá ọ Yedo pàdé. jawu ma o to na jo. Ìyanu Ọlọ́run máa bá ọ Yedo pàdé. jawu ma o to na pe Ẹ ò he. ṣe àmì. Amadu ami we. Ìyanu Ọlọ́run máa bá ọ pàdé. Jawu ma o to na pe he wo. Ọlọ́run máa bá ọ pàdé. Ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Yedo wa jawu to pesan to Ó me. dẹ̀ máa ní ẹ̀rí tó pọ̀. Ana mo to kunde su Ọ so. máa lọ gba ọrẹ. Me na yinu ni na. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run Wele ma o se azawa to. pásítọ̀ àdúrà nígbà Yedo o pastor de ti ko yin ó máa gba tite. ọrẹ fún wa. Me na yinu ni na me. Ẹjọ́ máa pàtẹ fún wa. Mi ò pẹ́ na Jesu. Nígbà táwọn máa dìde dúró. E na tite. Ẹ jẹ́ àdìde. Mi tite. Hallelujah. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wa jáde. Yedo mi nze ni na mi tantan. Èyí tó ń ṣe ọrẹ àtinúwá. Yedo ni na so ya me. Ẹ jẹ́ ká mú ọ̀yẹ́ sókè sí Ọlọ́run. Nze daga ha okuro no. Ẹ jẹ́ ká mú ọ̀yẹ́ sókè sí Ọlọ́run. Nze ni na daga. Nígbà tí a máa sọ fún Ọlọ́run. Wele mi na do na ma o. Olúwa Okuro no. nípasẹ̀ ọrẹ yìí. Gbọ́n ni na etali. Èmi àti ogun ayé mi. Gbo àwọn afẹ́gbẹ́ tí. Ẹ jọ̀wọ́ kó wa níyà. Mami. Ẹ jọ̀wọ́ kó wa níyà. Ẹnìkan kan sọ ibi àdúrà. Sọ ibi àdúrà lórúkọ ńlá tí Jésù. Olúwa nípasẹ̀ ọrẹ yìí. Gbọ́n ni na Èmi àti ọrẹ ogun ayé mi. Èmi àti ogun ayé mi. Gbọ́ àwọn afẹ́gbẹ́ Ẹ tí. fún wa níyà. Mi mami. Ẹ gbọ́dọ̀ bá mi lọ ní ọdún tuntun. Ẹgbẹ́ na ko jẹ́ mi Olúwa mo kọ̀ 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 lórúkọ Jésù Olúwa wa ṣe àmúdáradára Àmì gànjì. ilé iṣẹ́ tẹ̀lé ọyún ní àṣálẹ̀ Ìyá àdúrà ní ipò. àṣẹ bàbá mi tó ń bẹ ní ọ̀run Àti ọ̀tọ́ ṣèlérí títò rán. ọyá ọgbà lé ìwọ pẹ̀lú ogun ayé rẹ Ẹgbẹ́ òfin pẹ̀sán tó ní. lórúkọ tí bàbá tí ẹni tí ẹni Orúkọ Jésù ọyá òbí àgbẹ̀dá ilé bí àgbẹ̀dá ilé òbí àgbẹ̀dá ilé àṣálẹ̀ yìí kò ní bá ilé ayé lórúkọ Jésù. Jésù ni Olúwa wa. Ọwọ́ ìfura lórí. Mi náà mi hàn. Ìyanu tí yóò ṣẹlẹ̀. Sàmú mi tóbi ọba. Ayọ̀ tí ó ṣẹlẹ̀. Sàmú mi tóbi ọlọ́lá. Kọ́dọ̀ ètò parí bàbá. Jésù ní mi ṣẹlẹ̀. Kì í tọ́lá ìlú.
kí n jó bí ọlọ́lá. Ìyanu tí ó ṣẹlẹ̀ sábà mi jó bí ọba. Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi jó bí ọlọ́lá. Lọ́dún yìí tó kárí o bàbá jẹ́ torí mi ṣẹlẹ̀. Kí n jó láì rí ìlú jẹ́ kí n jó bí ọlọ́lá. Ìyanu tí ó ṣẹlẹ̀ sábà mi jó bí ọba. Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi jó bí ọlọ́lá. Ẹ jẹ́ fún Ọlọ́run. Kárí bàbá jẹ́ torí mi ṣẹlẹ̀. Kí n jó láì rí ìlú. Kí n jó bí ọlọ́lá. Bàbá wa ti Ọlọ́run. Olúwa. Ẹ̀mí mímọ́ dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀ṣẹ́ náà. Ẹ ṣé. Adúpẹ́ níbi tí ọba wa bẹ̀rẹ̀. Ẹ ṣé. Adúpẹ́ níbi tí ọba wa dé. Ẹ ṣé Olúwa. Èkó ní forúkọ lọ́wọ́. Hallelujah. Àwọn torí iṣẹ́ ń dùn kọ̀ ọ̀rọ̀. Àwọn torí àzáàbò. Àzáàbò jílẹ̀. Èyí tó ń ṣe nọ́mbà kápẹ́nọ̀bà ń bẹ́ẹ̀ ẹjọ́ ọ̀rọ̀ àdúrà nígbà sínú rẹ̀. Yédọ̀ débà sí ònú ẹnu mi tán jí mi ṣe é bá sí ònú nínú mi tán dẹ́tẹ̀ oyin ti ṣẹ́ mi ṣe é ti ṣe. Ọ̀rọ̀ àdúrà nígbà. Ìrònú nínú dẹ́tẹ̀ kó wá ti tẹ́ mẹ́. Lórúkọ ti Jésù. Orúkọ Jésù tọ́ mọ́. Nítorí pé ẹ̀tì ọ̀rọ̀ sílẹ̀ ní àṣálẹ̀. Tọ́lọ́ mi sẹ́yìn náà yẹ dá ìbò ìtàyè. Èyí tó kù ní ọwọ́ yín. Wẹ́ẹ̀dẹ́ pètò mi sí. Nítorí pé sí. Ní màá sọ̀rọ̀ àpò sí àmì Jésù. Mo gbàdúrà lórúkọ ti Jésù. N wo rẹ̀ lórúkọ Jésù tọ́ mẹ́. A ti ń súnmọ́ ọdún. Mi ó tó sísọ tó kó. Ọdún ti ń lọ sókè. Òkòtò yìí fífọ́. Ọkú ọ̀dásọ. Yédọ̀ àbí màá bíbọ̀ máa bí. Ìrìn ọ̀dárù. Yédọ̀ sọ́ọ̀lì dẹ́nu. Lórí ayé gbogbo wa òkú gbogbo. Torí pé o ṣe àmì. Tó lọ mi rà mí. Àmì ìṣòro kan gbà mí ọ. Orí bẹ́ẹ̀. Àmì. Kò yí padà. Àmì. Àṣẹ Olúwa gùn. Àmì. Ọrẹ náà ni orí ẹ̀yà síbílẹ̀. Àmì. Ẹlò fògbó. Àmì. Àti àwọn àti ọrẹ yìí. Ní ọjọ́ ìkẹyìn. Bàbá Mọ́déká dẹnu ìkọ̀ sílẹ̀. Àdúgbò tó ń bẹ̀ ti ṣe wá ṣe ògbóni forúkọ mi. Jésù Olúwa wá. Amen. Ẹ jẹ́ ká mú lọ́wọ́ láti ṣe eré ọ̀fẹ́ àpapọ̀. Yẹ́rọ mi sáà dàgà mí bá ìjọ mi ọ̀pọ̀ Ẹ bọ̀. ṣe eré àìtẹ́ àpapọ̀. Mi ní bá ìjọ mi ọdún pọ̀. Láìpẹ́ sí mo bẹ̀ wá. Yẹ́rọ ń bẹ mi. Ọ̀la ẹ jẹ́ ká tètè dé. Ó sọ mi yà wá. Ohun gbogbo ní fi ṣe pẹ̀lú àkókò. Yẹ́rọ ńlẹ́gbọ́ édú òbí bá sí gbọ́dọ̀ kà mí pọ̀. Bí a bá ní àkókò kan sọ́tọ̀ Náírà mi ṣe gàn lé mi lóko. fún àdúrà, Náà bẹ. ẹ má jẹ́ kóńkó di wà ní ọwọ́. Ìmàdí kéde gán lé náà mi bò. Ohun gbogbo ló ní àkókò. Lẹ́pẹ́ ló gàn mí. Ọ̀sẹ̀ tó ń bọ̀, Ó sẹ̀lẹ̀ ó jà. bí kò bá sì sọjú nìkan, Nínú ìsọjí máa fi dé. bí kò bá sì sọjú ní chọ́ọ̀chì ẹ, Ní ìsọjí máa chọ́ọ̀chì tó yìí. wàá máa sùn. À ń tó àmọ̀tọ̀. So àkókò yẹn náà jẹ́ kí kóńkó di wà ní ọwọ́. Yẹ́rọ kan ìwé ní ìmàdí kéde yìí tó mi sí bò. Ó ti sọ fún wa wípé ní ọ̀la ẹ jẹ́ ká gba àwẹ̀. Yẹ́rọ sọ mi rẹ̀ mi nígbà wẹ̀. Ọ̀la ṣe pàtàkì. Ó sọ yín ti pèǹpè. Ọ̀la jẹ́ ọjọ́ àánú. Yẹ́rọ sọ yín àzálẹ̀ bá ń Kó kó. fi bèrè ohunkóhun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bí ọ̀lẹ́ àti tòkúrò sí. Bí ọ̀bá lọ lọ́jà, Ní àmà yà kí mẹ́. bí ọ̀bá lọ bí gangan, Ní àmà ìfidé. orí òkè ṣí sílẹ̀ láti Yẹ́rọ àárọ̀. ọ̀sẹ̀ èjì ìhùn dókè tó àfọ́nu. Láti àárọ̀. Tó àfọ́nu. Wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀. Wàdà ó pò máa Má kó. ṣe bẹ́ẹ̀ ènìyàn sọ̀rọ̀. Mmadụ ó gbẹ̀tọ́ pé Bí o bá bẹ́ẹ̀ ènìyàn sọ̀rọ̀, Mmadụ ó gbẹ̀tọ́ pé èèyàn á lè dalẹ̀ rẹ. Yẹ́rọ gbẹ̀tọ́ gàblẹ̀ Ó wẹ̀. ní pé képe nínú ìkọ̀kọ̀. Yẹ́rọ yọ mí tòun gbọ́. Ó lè mú yóò dá fún ẹni gbàgbọ́. Yẹ́rọ yẹn náà yí gbẹ náà wò tó wà. Lórúkọ ti Jésù, Lóyún kọ Jésù náà. gbogbo ìbéèrè wa, Yẹ́rọ ọ̀nù bíbí ọ̀mí èyí tí tọ̀nà. a ti bèrè Ní lónìí, ó bí ẹgbẹ́. Ọlọ́run fi àṣẹ sí. Ó fi àtẹ̀rẹ́ di àmì. Ọlọ́run fi àṣẹ sí. Amen. Ọlọ́run fi àṣẹ sí. Amen. Ogun tó ṣe ń gbé níta náà ṣọdún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yẹ́rọ àwọ̀rẹ́dà náà di dọ̀tún mọ̀ọ́mọ́. Ẹni ní ìdí ọba tí ilé náà sì tòmìnì kan kò lè dá ọdún ṣe. Yẹ́rọ mẹ́rẹ́ bẹ̀rẹ̀ tí ma náà ilẹ̀ sí tòǹgòrò pé má Ìwé tí Ọlọ́run bẹ̀rẹ̀ ti máa bùkún fún àwọn ènìyàn. Yẹ́rọ yẹmẹ̀dẹ́ máa tó náà tó náà Ṣùgbọ́n bẹ̀rẹ̀. agbára kan dùn ọ́. Yẹ́rọ wọn ló bí ara Mo rẹ̀. gbàdúrà fún Ọlọ́run. Yẹ́rọ náà lè dé. Àwọn tí ìyá ń lé lónìí. Lórúkọ Jésù kò jẹ́ àwọn ìtúsílẹ̀. Amen. Ọlọ́run ọmọ òde rẹ lọ. Amen. Ìpínyàwó débà ilé. Lórí àlọ́gbọ̀. Lórí àlọ́gbọ̀. Ògbó Ọlọ́run tó ń jáde. Amen. Jésù ni Olúwa wa. Amen. Orí ọ̀fọ̀ Jésù fún wa. Amen. Àmì dáradára. Àmì gàdúrà. Ìfọ́lé ti Ọlọ́run. Àmín. Ìgbàgbọ́ tí àwọn ènìyàn lé. Àmín. Jésù kalẹ̀. Àmín. Ó gbà mí wa. Àmín. Jésù ni Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah méjì tó ní ló lé. Hallelujah. Hallelujah. Amen.
Pàtẹ́wọ́ dáradára fún Jésù. Iná Jésù. Ọ̀ṣun. Mi wà nù. Ọ̀gbọ̀rọ̀. Báwo ní tán mi? Bàbá ẹ ṣé